Happy birthday to you, many happy returns. Ọlọ́jọ́ ìbí ó wá ṣọ̀pọ̀ ọdún láyé. Mo tún ti débi ṣe èmi Òṣùpá Akewi náà ni o. Mo tún ti débi mo ṣe mọ́ǹdé o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́. Mo dé kùtù àì bí èjì ìyálẹ̀ ẹ̀ta. Ẹ máa bá mi kí o. Báńkì bàbá mi Olúṣèyí o. Abíọ́dún ọmọ Mákindé tí sọjọ́ bí ló ní mo wá kí. Mo bá ọ lóye mo pè ọ́ lóòkọ́ ó kọ̀ lápè ládéládé. Èmi bá ọ lóye mo pè ọ́ lóòkọ́ o. Wọ́n ló kọ̀ lápè lọ́balọ́ba àṣẹ ìsàmọ́dún. Bá mi gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ mọ́ láṣẹ ìsàmọ́dún. Ọdún ayọ̀ ọdún dùnú o. Ló mọ báwọn ṣe lágbára Ọlọ́run ọba. Ọmọ Mákindé mọ́ gbọ́ o. Bínú ilé ló bá wà ní owó òde ẹ̀kúlé ló bá wà ní owó ọ̀dẹ̀ wò. Ìyàrá ló bá wà ní owó kọ́kàn lé o. Owó kọ́kàn lé o. Àṣẹ ìsàmọ́dún o. Tó ọ̀rọ̀ ní sọjọ́ bí rẹ̀. Ìjọ wọn mi kí màmá kú ewu ọmọ. Ìjọ wọn mi kí bàbá kú ewu ọmọ. Tán ni o. Wọ́n ní ẹ̀kọ́ àṣẹṣẹ gbàlejò òtútù ọmọ alálùbáríkà ni yóò mọ̀ jẹ́. Mo ti ń rán kíkanjú olórí o. Ọ̀tọ̀ nìkan láwùjọ òkú adarí rere ló jẹ́ ó mọ̀ ní dáadáa rí ìbànújẹ́ lágbára Ọlọ́run ọba. Bá mi Ṣèyí Mákindé o. Mo wà ní ẹjáṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ká ẹjáṣe wàràwàràwàrà ó di pàlọ́ bàbá tóbi yín lọ́mọ. Ìbàdàn lé Olúyọ̀lé o. Ọmọ àjẹ̀gbín yóò ní ọmọ àjẹ̀gbín jẹ́ karahun. Ẹ̀yin lọ́mọ fi karahun fọ́ọ̀rì mu. Ìbàdàn mọ̀jàmọ̀jà tó fi karahun wájú lẹ́rú. Ìbàdàn lú Òjó ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá ológbòjò kẹrìírí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. A kì í wáyé ká má lárùn kan ìjà gbòòrò lárùn Ìbàdàn àgbàlá Ògúnmọ́lá ti tó kókó sáré o. Ẹ̀yin lọ́mọ Olúpìmọ̀dé sọ́bọ̀yọ̀kẹ́ ọmọ àríkèyọ̀ gbọ̀ngàn òjò lárómi wẹ̀lẹ́ àrólú. Mẹ́ẹ̀bí kẹ́mi wádìí kẹ́ àmúṣẹ ìyọmọ oníkẹ́ ìgẹ̀dẹ̀. Eégún di mẹ́fà lè kó lé èmi ní ṣètòbìnrin ò máa wo. Pàká ló di mẹ́fà nígbà alẹ̀ kí ní ṣètòbìnrin ò máa wo. Ẹ̀wú wá di mẹ́fà mo lù gbogbogbogbogbogbogbò. Ẹ̀wù àṣekúkú bó ti lù ká mi lára bí àjèrè. Tá bá ń sọ pé Ìbàdàn tí ó pójú lówó. Ẹ̀wí fún wọn pé bàbá tí sọ ló mú bàbá tí ẹ lẹ́rú lójú ogun. Ọmọ agbẹ́gì mọ́lẹ̀ ti béèrè jà. Ọmọ agbẹ́gì mọ́lẹ̀ ti béèrè jà. Ọmọ agbẹ́gì mọ́lẹ̀ ti béèrè jà ilé ara lé Olúyọ̀lé o. Iwájú ológbòdò ìgbégún ni. Ẹ̀yìn ológbòdò ìgbégún ni. Ọ̀tún ológbòdò ìgbégún ni. Òsì ológbòdò ìgbégún ni. Mo wòkè mo wọlẹ̀ èmi ò rí bí wọ́n gbégbé elégún sí wọn. Ológbòjò sábọ̀yọ̀kẹ́ ọmọ àríkèyọ̀ gbọ̀ngàn òjò lárómi wẹ̀lẹ́ àrólú o. Òkú ọjọ́ ìbí òní o. Bá mi ò mọ ní fọ́ọ̀dún èyí so òpin. Happy birthday to you o. Governor SEYI Mákindé tí sọjọ́ bí ló ní mo wá kí. Kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ o. Kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dógún lágbára Ọlọ́run ọba. Ọlọ́jọ́ ìbí ó wá ṣọ̀pọ̀ ọdún láyé.